Ìgbé Jésù ń sọmọ ìlú Jẹ́ríkò. Ọkùnrin afọ́jú kan wọ jókòó ẹ̀bá ọ̀nà à ń tọrọ bárà. Ìgbé ọgbọ́riwọ pọ̀ ní ń kọjá lọ, ó béèrè òun yẹn ń jẹ. Wọ́n dáhùn asọ̀pẹ̀rẹ̀. Jésù ti Násárẹ́tì ní ń kọjá lọ. Ọkùnrin afọ́jú lọ bẹ̀rẹ̀ sí kígbe òun líle péré. Jésù, ọmọ ọba Dáfídì, ṣàánú mi. Àwọn ìwájú rẹ̀ sọ fún pẹ̀lójú líle péré kó dákẹ́. Àmọ́ ọkùnrin afọ́jú tó tó ń kígbe gan péré. Jésù, ọmọ ọba Dáfídì, ṣàánú mi. Jésù dúró. Ó pàṣẹ péré fún gbá ọkùnrin afọ́jú náà fóun. Ìgbà ọkùnrin afọ́jú náà dọ̀dọ̀ Jésù. Jésù béèrè ọ̀fun péré. Kó ń gbọ́ fún ìṣẹ́fẹ́. Ọkùnrin afọ́jú náà dáhùn asọ̀ péré. Olúwa, jọ̀ fún tó padà ríran. Jésù sọ fún péré. Ríran. Nítorí péré ọgbà mi gbọ́, ọwọ́ ẹ̀ sàn. Ojú ẹsẹ̀. Ọkùnrin afọ́jú náà tó padà ríran. Ó bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù ẹ̀yìn, á yin Ọlọ́run ògo. Ìgbà ọ̀pọ̀ ènìyàn náà rí ìyọ́chẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run ògo. Jésù wọ iná ìlú Jẹ́ríkò, á sì gba ibẹ̀ kọjá. Ọkùnrin kan wọ ọbẹ̀ yẹn ń pe orúkọ rẹ̀ Sákíù. Ìyọ́jọ́ ọ̀gá àwọn yẹn ń gbowó erí, á sì tọ́ jẹ́ ọlọ́rọ̀. Sákíù ń gbọ́ tẹ̀lé rí Jésù, àmọ́ kò lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn, nítorí pé rí ọjọ́ òní kúkúrú. Sákíù dúró wájú ọ̀pọ̀ ènìyàn náà, á lọ gun igi síkómórì láti lè fúri Jésù, nítorí pé rí Jésù gbẹ́dọ̀ gba ibẹ̀ kọjá. Ìgbà Jésù dó kankan náà, ó gbójú sókè, á sọ fún péré. Sákíù, yára sọ̀kalẹ̀ wá, nítorí péré ìníyè ilé rẹ̀ lè mọ́ gbé. Sákíù yára sọ̀kalẹ̀, á sì fún tayọ̀tayọ̀ gbàlejò Jésù. Ìgbéyàwó ènìyàn rí ẹrẹ, wọ́n bẹ̀rẹ̀ sí kùn, à ń sọ péré. Ẹ wọ ọkùnrin yìí, ńlẹ̀ gbé ilé ẹlẹ́ṣẹ̀. Àmọ́ Sákíù dúró wájú Olúwa Jésù, á sọ péré. Olúwa, wò ó, mò ń fọwọ́n aláìní ìdajì wùn ní mi. Ló bá jí péré mo bá tọ́ni ẹ̀kan jẹ, á bá gbàjú owó ayẹ fún gbà lọ́wọ́ fún, máa dá padà fún ìlọ́po 4. Jésù sọ fún péré. Ènìyàn ìgbàláwọ̀ iná lé wọ, nítorí péré. Ọkùnrin yìí, òun káyọ̀ náà jókàn nínú ọmọ Abrahamu. Jésù sì ṣẹ̀fún kún aṣọ péré. Ọmọ ènìyàn wá, á ti lè gbó, àtàtì lè gba òun yọ náà là.